àgbáyé. Ó wà unusual kí n sáré wá ṣe life báyìí bọ̀ tó jẹ́ pàjáwìrì ó bọ́ sí pàjáwìrì. Yorùbá sì ní ọ̀rọ̀ tó bá gbà àárọ̀ ẹnìkan ìsọ́ lọ́sàn tó bá gbọ̀sán wọn ìsọ́ lálẹ́ tó bá gbálẹ̀ ẹnìkan ìsọ́ lóru. Tòun tó gbé mi wà nù. Ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ̀ bá ń pín program yìí. Ẹ jẹ́ gbogbo ọjọ́ sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan náà. Because nígbà tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀yà Ìgbò tí ló fẹ́ dàbí ẹni pé mo kórìíra wọn. Mr. Awikonko don't be tribal kìnní kan ìgbàdógójì èrò ọ̀wájà. Èèyàn ọ̀dá ẹ̀ lójò lọ pa. Ṣé gbọ́ wàhálà tán ti fà ní South Africa báyìí? Wọ́n ti ń dáná sun mọ́tò àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀. Wàhálà ò ní gògò. Protest káàkiri orílẹ̀-èdè South Africa nítorí ẹ̀yà kan ṣoṣo, ẹ̀yà Ìgbò. Bóyá ṣẹlẹ̀ ń Ghana náà nìyẹn ní last year. Wọ́n ṣe ti China. Kí ló dé tí wọ́n ń sunkún oyè káàkiri kí wọ́n fẹ́ foyè ṣe? Kí lèèyàn fẹ́ foyè ṣe? Kí ni wọ́n ó foyè ṣe láyé tí wọ́n wá? Kí ni wọ́n ó foyè ṣe láyé tí wọ́n wá? Kí ló dé tán sunkún oyè káàkiri? Ní mo ṣe ẹ̀ ní mọ̀ bànújẹ́ ẹ bá ń pín program yẹn. Ní tí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú méjì péré ni. Kò sí à ń lo àmì fàágùn fún. Ṣùgbọ́n láti wíta saran fásaran kó lè yáran ṣe. À ń láti sọ ti aṣọ aràn fún aṣọ aràn kó náà mọ́ sọ aràn mọ́. Gbogbo ọmọ káàárọ̀ ò jíire bí. Ìbànújẹ́ ò ní kàn wá ó kéré ó tóbi. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ tèmi. Fẹ́yìn tẹ́ ẹ̀sẹ̀ ń wò mí rí mi fún ìgbà àkọ́kọ́. Ẹ̀yin tẹ́ ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn kan sọ pé ìjàngbọ̀nbọ̀ yìí ló tún dé yìí. Èmi náà kọ́ inú ẹ̀jẹ̀ ló wà. Bí n ò bá rojọ́ wẹ́wẹ́ ló lè máa fa inú rírun. Bí n ò bá jòǹpẹ̀rẹ̀ ètè ló lè fa àyà rírìn. Gbówé àtàkànlù èdè ọ̀bá máa rélulẹ̀ lẹ́nu mi náà ló lè máa múnú romi gorogo. Mo lóyún ọ̀rọ̀ ọ̀nú lónìí mo ti ṣèyí sí. Aboyún tó bá lóyún oṣù 12 ni ẹ béèrè lọ́wọ́ ẹ̀ yóò ṣàlàyé bí ti ṣe ni. Ọ̀dà sẹ́ẹ̀tì bá ń pín Lagos for show welcome. Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà o lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà o. Ẹ̀yin tèmi báwo ni o ṣe wà o lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà o. All right. So, ẹ bá mi pín program yẹn. Mo kí káàbọ̀. Ẹ̀wọ̀n pé báwọn èèyàn bá ti dé tá bá sọ̀rọ̀ bí ìgbà tí èèyàn sọ̀rọ̀ sápò lẹ́ni. Ìjà fi ìṣẹ́jú kan dódà àwọn èèyàn mi kí wọ́n fi wọlé. Now, kò síbi tí ṣe ò sí. Bàbá wò dáadáa, God bless you. Mr. Matami Agatha. Ọ̀rẹ́ ò dénú. Bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn náà mo ti padà gẹ́ẹ̀tì ẹ̀. Mi ní wáńtì. So, ẹ bá mi share ẹ ṣe ń wọlé, ẹ bá mi share program yẹn. Kò síbi tí ṣe ò sí. Orí adé tún ń pètè àrùn, orí adáran ń pètè àtijọba. But I'm very very unfortunate. Táwọn èèyàn ń gbà nínú oyè jíjẹ kò sí ìyé mi ń tèmi o. First to comment, you are welcome. Táwọn èèyàn ṣe kí ni táwọn èèyàn ń gbà
nínú oyè jíjẹ kò tí ì yé mi. Kọ̀kọ́ mọ̀ lọ́dọ̀ àwọn Haúsá ọkọ̀ mọ̀ lọ́dọ̀ tiwọn náà o, àwọn náà mọ̀ jẹ séríkì káàkiri o, séríkì Fúlàní, séríkì Haúsá, séríkì kinní kan, but tí wọ́n ó wà minimized. Tẹ̀yà Yorùbá àti ẹ̀yà Ìgbò ló lè kéńkà. Gbogbo àwọn ìlú tó wà lókè ọya ní south east, bẹ́ẹ̀ bá débẹ̀ náà àìrìn jìnnà lára bùkẹ́ ìgbín ni. Bójú bá dilẹ̀ èèyàn ó rí ẹja tó yarọ lómi. Nbí abámọ̀lúdé làákìlú mọ́. Bẹ́ẹ̀ bá dáwọn ìlú yìí possibly kẹ́ra àwọn ọmọ Yorùbá táwọn náà sọ pé àwọn náà ń jọba ń bẹ̀, tí wọ́n sọ pé àwọn ń gbádé sórí, ó wà very very unfortunate. Mi mọ̀ tó wà nínú adé tí wọ́n fẹ́ dé. Ẹlẹ́lẹ́yà pọ̀ nù wọn o. Adé tí wọ́n ń bẹ lórí tó ń bẹ lórí wọn nìkan ni wọ́n rówó ẹ̀ o. Owó tí wọ́n fi máa pààrọ̀ aṣọ ò sí o. Wọn ò ní nǹkan tí wọ́n fi sọ láwọn sì fẹ́ fẹ́lá. Wọn ò ní tí wọ́n fi lòpọ̀ ọba, wọ́n dẹ̀ fẹ́ ṣe é. Wọ́n máa lu jìbìtì. Oríṣiríṣi ọba lásàárín tó ń lu jìbìtì. Àwọn tó ń fobìnrin lu jìbìtì pọ̀. Ọba tí ó máa promise obìnrin pé òun fẹ́ fẹ́ wọn, ń bá rí kan jò ní tó ṣe court wedding pẹ̀lú obìnrin méjì. Tó lu eléyìí ń jìbìtì more than 40 million naira kó tó jálẹ̀. Orí fóònù wọn ti fi divorce letter ti ẹ̀ ránṣẹ́ sí. A ti kọ̀ ọ́ o, ọkọ ti kábíyèsí ti kọ̀ ìyàwó. Ọlọ́run ràn wá lọ́wọ́. So lórí ọ̀rọ̀ ti South Africa tó gbé mi wá gangan, òye yé mi páwọn èèyàn máa dé sí lórí ètò ni. Lórí ọ̀rọ̀ ti South Africa, ṣé mọ̀ pé ìjẹta àbí àná òde yìí òun náà ni mo wá láti wá sọ̀rọ̀ nípa ẹ̀. N ò sì wá mọ̀ wípé bí ó ṣe rí lónìí leléyìí o. Ọlọ́run ọba mi ń gbọ́, mi ò mọ̀ pé bí yóò ṣe rí lónìí leléyìí, pé yóò dàrú tó bó ṣe dàrú lónìí. Gbogbo dúkìá àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ ní South Africa náà tún ti ń dáná sun. Ẹni sínú kọ́ leléyìí, ọ̀fà leléyìí. Torí pé kókókó làárán fàdítí. Àwọn èèyàn ọ̀tọ̀ ni tí wọ́n bá lọ sílé àjèjì, ọ̀tọ̀ leléyìí tí wọ́n gbájúmọ́ ń bẹ̀ nígbà tí wọ́n débẹ̀. Wọ́n yóò tán sí ni wọ́n wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Àyà wọn yóò tán àbí ọ̀yà wọn yóò tán ó ń ṣe nú gbẹ̀ndú sọ́dẹ. Wọ́n bá ní nǹkan dùn mọ́ ńlá fi sọ wọ́n bá ló yẹ kí ọmọ ọ̀ka ẹsẹ̀ ó gùn mọ́, torí pé kò ṣeé di àdámú, àní fi di àdámú. Mo kí ẹ̀yin olólùfẹ́ mi bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ìbànújẹ́ ò ní kàn yín o. Ẹ̀yin náà ò ní súnmọ́ bànújẹ́. Níbikíbi tí bànújẹ́ bá wà ẹ̀ ní dé sàkánì ibẹ̀. I love you all. And I will never take you for granted for anything, for any reason. Ẹ̀rẹ̀ tí mọ̀ wípé bí ọba nídìí obìnrin ìjẹ́kú mólú lọ̀rọ̀ mi. Ẹkún ní sàtọ́kùn fúnkun. Màmá sọ àṣà mi sí ni pé obìnrin tó fìdòwú sàkọ́bí yóò ṣàlàyé bí tó bíbejì sí. So mo kí ń káàbọ̀. Àkọ́sórí kan bẹ tá a máa ń kà ń gbà tá a wà ń kékeré. Igi eléso ni èmi, Ọlọ́run kò dá mi ní asán. Ẹ̀yin èrò tó ń lọ tó ń bọ̀, ẹ yà wá mu nínú èso mi. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín kí ẹ má ṣe tì mí ṣubú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín kí ẹ bá mi share program yìí. Kó lè jàǹfààní fún èèyàn tó pọ̀ náà ni. Sẹ́wọ̀n pájọ jẹ́ òdùn bẹ́ẹ̀ nìkan ọ̀bá ní. Àti pàápàá láti encourage ọmọ yín kónkóló yìí, ọ̀rẹ́ yín kónkóló yìí, àyànfẹ́ yín kónkóló yìí, olólùfẹ́ yín kónkóló yìí. Kọ́mọ̀ bàdà bẹ́ẹ̀ ni pé à ń jó àsán kan ìlú. I love you all. You are welcome. So now, ọ̀rọ̀ àwọn ẹ̀yà Ìgbò. Èmi believe pé ṣé mọ̀ pé ńkọ̀pẹ́kọ̀pẹ́ yìí nìkan lọ sọ́yọ́ tí wọ́n lálàáfin fi jẹ Eze Ndigbo of the Southwest or Southwest kí gbogbo wa tó reject ẹ̀ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹnìkan ọba kan kò lè fìyàn jóyè Southwest. Ọba lè fìyàn jẹ́ network àbí
ọba lè fi YouTube àbí ọba lè fìyàn joyè ní domain ẹ̀ o lè súnmọ́ wájú ọba lè fìyàn joyè ní domain ẹ̀ kìí ṣe wípé kí kábíyèsí kan wá pé tó òun fìyàn jẹ ọba ní gbogbo south west o kò síbi tán ti ń ṣerú ẹ̀ o kò síbi tán ti lè gbarú ẹ̀ o kò síbi tán ti lè gbarú ẹ̀ o so ìyẹn jẹ́ nǹkan tí ẹni tó ń pè mí láti Canada ṣẹ́ni yẹn mọ̀ pé mo wà lórí ètò hello yes sir orí program mo wà o no tí n bá parí program àpẹ yìí God bless you sir. So like I said ìpínlẹ̀ Èkó issue statement pé àwọn ò fọwọ́ sí èsè Ndigbo bí kankan àwọn ò dẹ̀ accept èsè Ndigbo bí kankan àwọn ò dẹ̀ fẹ́rù ẹ̀ ní tó máa tún ìtàn oyè àti ọba jíjẹ ìpínlẹ̀ Èkó tó máa tún kọ àwọn ò fẹ́ àwọn fẹ́ kọ́ wà báwọn ṣe fi sí so now lẹ́yìn ẹ̀ ní ti South Africa ṣẹlẹ̀ mi ò dẹ̀ fi bó ẹnu mo dẹ̀ jáde ń pé wọ́n yan èsè Ndigbo ní South Africa àwọn ọmọ South Africa láwọn ọgbà láwọn ọ̀fẹ́ wọ́n ní bí ìgbà téèyàn fẹ́ tún ìtànlú àwọn kọ ni àwọn ti nílànà táwọn fi ń jọba tàbí joyè àwọn ọ̀dẹ̀ rírú ẹ̀ rí níbi tájèjì ti máa dé tí ó ti sọ pé òun náà fẹ́ máa jọba làwa náà fi wá sọ pé èèyàn lè ní community leader bẹ́ẹ̀ bá wà ń lo àjèjì torí bí nǹkan ọba ṣẹlẹ̀ ńlá ṣe lólórí Yorùbá nítorí bọ́mọ ọba àdáràn níṣe lórúkọ torí bí nǹkan ọba ṣẹlẹ̀ tá ní ìdí ẹni tí ó tọ́ wa sọ́nà ńlá ṣe máa ń lólórí níbikíbi tá a bá wà eléyìí ò burú kò sí ní tó lé ń bẹ̀ but unfortunately ọba làwọn èèyàn ọba ló wo àwọn ẹ̀yà wọ̀nyí jẹ ní tiwọn wọ́n fẹ́ jọba ibi ọba ń pa wọ́n Kennedy tí fi ṣẹ̀yà Ìgbò nìkan ni mò ń sọ̀rọ̀ sí tẹ́ bá dé mi ìmọ̀ ti London o but America ọba Yorùbá pọ̀ ń bẹ rẹpẹtẹ France wọ́n lọ́ba Yorùbá àwọn ìlú mi ni mi ìmọ̀ ti Canada náà so tí wọ́n dẹ̀ ń ṣe bí ọba in fact majority wọn tán bá múra tán ọba tó máa lè withstand wọn ní Nàìjíríà yóò kò wọ́pọ̀ bí a ta bá ń sọ̀rọ̀ ní ta bá ń sọ̀rọ̀ Aláàfin because ìmúra wọn ìtẹ̀lẹ̀ wọn aṣọ tí wọ́n ń wọ̀ ó sọ̀rọ̀ tó pọ̀ ní tèmi wá máa ń sọ ni wípé èmi rò pé àwọn tó lọ sókè òkun iṣẹ́ ajé wọn bá lọ àwọn tó ti wá fira wọn jọba báwo ni wọ́n ṣe láǹfààní láti gbájúmọ̀ tí wọ́n bá lọ ẹ̀rọ ìgbẹ́ nìkan pè mí láti South Africa bóyá ẹni yẹn fẹ́ give account nǹkan tó ṣẹlẹ̀ ẹni tó pè mí láti South Africa yẹn ẹ lè pè mí padà kó tó di pé mo tiẹ̀ máa sọ̀rọ̀ bóyá ẹni fẹ́ give account nǹkan tó ṣẹlẹ̀ ní South Africa ẹja listen ẹja dúró fún kọ́ wọn mọ̀ pọ́n wò mí ẹni yẹn wò mí nìyẹn tàbí kémi ó pè wọ́n padà káwọn bá dúró. Hello, sir. Hello. Mr. Awikonko. Ẹ káàsán. Ẹ káàsán o. Ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní South Africa. Mo ní mo fẹ́ sọ fún yín mo rí programu yín yẹn. All right. Yorùbá nǹkan tó ń dádé bí àwọn Ìgbò yìí náà ni o. No. Àwọn Ìgbò yìí náà ni mi sọ pé hello, sir. Ẹ ní sùúrù ẹja mú lẹ́sẹ̀lẹ́sẹ̀.
mi sọ pé Yorùbá ń dádé ní South Africa tí Yorùbá ò bá dádé ní South Africa wọ́n ń dádé ń bò míì. Tá bá bẹ́ràn wí ká bẹ́ràn wí ó wà ní líìkì ó wà ń gbàjà ni. Ó yá ẹ ṣàlàyé kí ni tó ṣẹlẹ̀ ní South Africa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ẹ̀ṣẹ̀ rí àwọn ẹ̀rá bíi tán bá ti jẹ irú ilé tó ṣẹlẹ̀ ní Ghana yẹn náà ni tán bá jẹun tán kán máa wá bẹ́kùbẹ́kù iná nígbà tó tán máa wá bẹ́kùbẹ́kù iṣẹ́ tẹ̀sẹ̀ ṣe ò mọ́ iṣẹ́ tán most of them ṣe ò mọ́ ẹ̀yin tán fẹ́ lu tẹ̀ ń dárin ókè ẹ̀jẹ̀ oyè yín àti ìjòyè yín oyè tí ó kàn nítumọ̀ tí ó dé bí kankan tán ti kóra wọn jọ ṣúrúṣú náà máa ná fira wọn joyè kan níbi kan tí ó sẹ́ni tó recognize wọn oyè tí ó nítumọ̀ tí ó ní kankan lẹ́ẹ̀ni jẹ́ káláyé gbádùn tó bá ti lówó irọ́ kan burúkú wọn tán nìyẹn náwọn fẹ́ ṣe àwọn fẹ́ jọba láàrin àwọn ibo ara wọn àwọn bí yóò dẹ̀ ní gbà because irú ti Ghana yẹn náà ti gbà ó ti jẹ́ kí most of them were awake so wọn fẹ́ gbàgbé ẹ̀yin tí àjẹ̀ tó fẹ́ lù ẹ̀ máa dání tó ṣẹlẹ̀ nìyẹn kò sí nǹkan kan wọn kò ń ṣe pọ̀ rẹ̀ nǹkan tí wọ́n recognize ìjọba ò recognize tó ṣẹ̀ ń tó recognize ẹ̀kan máa dá wà lálẹ́ ọlọ́run dá wà lálẹ́ fún àwọn èèyàn wa ni ẹni tí ò mọwọ́ tí ò mẹ̀jẹ̀ báyà tó kú sí báyìí. ọ̀nà dáná sun mọ́tò. ẹ̀yin tó ọ̀fẹ́ ládùúgbò because àwọn ọmọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe most of them mo máa wọ́n àwọn aráàlú náà gbogbo nǹkan tẹ̀ ń ṣe pé iṣẹ́ ọwọ́ yín most of yín ọwọ́ iṣẹ́ ọwọ́ yín ò mọ ibi tẹ́ ti rówó yẹn ò mọ́ èlùbọ́ títà yín ni. all right sir. wọ́n dẹ̀ ń kọ́ nípa ẹ̀ máa tó yẹ kẹ́ tó lọ́ra máa ṣe jẹ́jẹ́ kẹ́ máa ṣe jẹ́jẹ́ ẹ̀tù lọ dá wà látàsílẹ̀ pé irú ọba aládàáda wo náà ń jẹ. so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. God bless you baba. nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn kò sí nǹkan àwọn dúró sí gbẹgbẹ àwọn èèyàn wọn ò dúró sẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ wọn ni. all right baba God bless you. àwọn dúró sẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ wọn ni. all right baba. nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. all right ṣe yes. now ẹja wọnú ètò sàn. ìròyìn tó jáde àkà máa sọ̀rọ̀ ń pa ẹ̀. breaking vehicles belonging to foreigners set ablaze. Fresh tensions have emerged in South Africa's Eastern Cape province following protests against the reported coronation of an Ndigbo king, with vehicles allegedly belonging to foreign nationals set ablaze amid the unrest. Now, foreign nationals. Okay, ó ti padà wá. So, normal nationals. Mélòó ló affect? Èèyàn mélòó ni? Sáwọn ẹ̀yà Ìgbò nìkan ni? Sọ́mọ Yorùbá pẹ̀lú wọn? Sáúsá Fúlàní náà ń bẹ ńbẹ̀? Ṣé wọ́n kó country míì ní Áfíríkà náà mọ́? Àbí ìlú èkó èkún? Okay. The fire erupted shortly after the handing over of the Memorandum of Zole Williams, MEC for Cooperative Governance and Traditional Affairs at City Hall on Monday. Òní náà lọ́jọ́ ajé tí wọ́n hand over kí lorúkọ ẹ̀ memorandum. So now video circulating oríṣiríṣi ẹ̀ lárí o kò sí èlò online ni o oríṣiríṣi pictures lárí o tí náà ń sọ kẹ́ ò tí ń sọ kẹ́ ò kò yàtọ̀ sí ti time xenophobia o. Now video circulating online shows scenes of chaos with burning vehicles and agitated protesters expressing anger over what they described as recognition of a foreign kingship within South Africa territory. The demonstrations, which quickly escalated, have raised concerns about renewed xenophobic violence in the country. Ṣàtìrì, àjókòó jẹ́jẹ́, àjókòó kunkun kì í jẹ́ ká jókòó jẹ́jẹ́ ó jókòó jẹ́jẹ́. Àwọn adásínilọ́rùn obìnrin ọ̀dọ́gọ́ tẹ́lẹ̀rú ń wẹ́rú tó ní kí wọ́n jọ́kọ̀ wọn tó kó dé. Àwọn ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí ìfi tí wọ́n kọ́ gi tó jẹ́ pé èèyàn wọn fi kọ́. Àwọn oníyà tí ìdájẹ́ tí wọ́n tó jẹ́ pé wọ́n máa mú ìyà tí wọ́n wá bẹ́ẹ̀ lòmíì nílé. Ẹni tí ò lọ sójú ogun wọ́n dẹ̀ bá mú wàhálà tí ẹ bọ̀. Àwọn là ń pè lẹ́yà Ìgbò wọ̀nyí. Kí ló dé? Kí là ń bá káàkiri? Kí ni ń ṣe wá gangan? Kí la fẹ́ jẹ? Kí la fẹ́ jẹ? Kí ló dé tó jẹ́ pé tí wọ́n nìkan ni máa ń yọyẹ́? Okay o,
The demonstrations, which quickly escalated, have raised concerns about renewed xenophobic violence in the country. The demonstration followed the crowning of Solomon Ogbonna Ezike as Igwe Ndigbo on March 14, a move that the Eastern Cape House of Traditional and Khoisan leaders described as undermining South African sovereignty and recognized systems of traditional leadership. The protest was led by March, a March civil organization which has strong support from traditional leaders and political parties, including Action SA and Patriotic Alliance. Large crowd moved through parts of the city, their anger directed at what they described as an unlawful and disrespectful act. Speaking to SABC News, that is South African Broadcasting Corporation, during the demonstration, one of the protesters declared solidarity with local traditional authorities while condemning the coronation, which reportedly took place in East London, also referred to as Kugompo City. And he said, and I quote, "First of all, we are here in solidarity with the traditional leadership of the Eastern Cape, all of the traditional leaders, and also the people of the Eastern Cape," the protester said in a video making the rounds on the internet. He said, and I quote, "Let me just put up front that Action SA policy about illegal immigration is very clear. If you are in this country illegally and you do anything illegal, you are going to be sent back home." Ṣé ẹ rí nǹkan báyìí? Wọ́n fọ̀rọ̀ oyè ọba kó bára wọn. Wọ́n mọ̀ bá wọn dirú wọn báyìí nísìnyí, wọ́n mọ̀ rán wọn padà sílé, àwọn ọmọ ìran kíran, ọmọ àtòkù wá balẹ̀ jẹ́. Now, wọ́n máa pàbí kẹ́dábírí kó bá wọn bájọba sọ̀rọ̀, pléènì ọ̀fẹ́ tí ó ká wọn láti South Africa wálé. Can you imagine that? This is a sovereign nation. It is our nation. We love it. And we are protected by a constitution. There is nowhere in our constitution that makes provision for a Nigerian from the Igbo tribe to come and become coronated as a king of the Eastern Cape. Wọ́n highlight ẹ̀. Wọ́n já mọ̀ wípé ẹ̀yà Igbo nìkan ní kọlọ̀ràn sí. Àwọn lọmọ ọ̀sán tí kó gbogbo bá mọ̀ mẹ́ẹ̀. Àwọn ni wọn ò ní dókòó sí iyọ̀, wọn ò ní somi síbi tó yẹ kó wà. Ọmọ odò wọn ò ní dó sẹ́yìn ilẹ̀kùn tá a gbé sí. The protester further alleged that statements made during the coronation 18 tensions, accusing organizers of attempting to establish a parallel authority structure within the province. Èwo làbọ̀rọ̀ lọ́ba tí ó mọ̀ dájọ́. Bẹ́ẹ̀ bá ní nǹkan tó ru yín lójú, bí ìjà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ilé ẹjọ́ ń bẹ ńlẹ̀, òfin sì wà tó lè gbé gbogbo nǹkan lẹ́sẹ̀. Ok, ẹnìkan náà ń pè láti South Africa, bóyá àwọn náà ní àkáǹtì tán fẹ́ fún wa, ẹ má jà yẹ̀ sẹ́gbẹ́. Hello. Bẹ́ẹ̀ bá ní nǹkan tó ru yín lójú. Hello sir. Hello sir. Ẹ máa rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́, ẹ kàn máa rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi ẹ díẹ̀ ni. So. Hello. Yeah, mo wà pẹ̀lú yín báyìí. Hello sir. Ẹ rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi yẹn, èyí tí ò gbéjì, ó máa takora wọn. Kàn máa rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi ẹ díẹ̀ ni. Okay. Ẹ má bínú. Okay, mo ti rìn kúrò ńbẹ̀. Ó yá, mo ń gbọ́ yín báyìí. Okay. Ẹ rìn kúrò níbi tẹ́ ti ń gbọ́ mi yẹn, èyí tí ò gbéjì, ó máa takora wọn. Ẹ ṣì ń listen sí mi láti bẹ̀. Hello sir. Okay, hello Mr. Awikonko. Mo ń gbọ́ yín báyìí. Ẹ bí báyìí lẹ ti máa orí fóònù lẹ ti máa gbọ́ mi kì í ṣe bí tẹ́ ti ń listen sí mi yẹn. Okay. Yeah, mo wà pẹ̀lú yín báyìí. Mo wà pẹ̀lú yín báyìí lórí fóònù. Mo ń gbọ́ yín báyìí. Ẹ bí báyìí lẹ ti máa orí fóònù lẹ ti máa. Tẹ́ bá láǹfààní àti pè padà. Ẹ lè gbọ́ mi ní orí fóònù, ẹ lè gbọ́ mi bí tẹ́ ti ń wò mí. Orí fóònù tẹ. Oh my God. Ẹ bá ń ṣílẹ̀kùn.
ọmọ yìí ṣe program lọ báyìí ó sì wà okay báyìí. Don't stress yourself. Do not stress. Ó sì wà okay. So like I said, ẹni tó pè mí yẹn South Africa náà wà. Ó possible kan láǹfààní àti tàbí kí wọ́n fẹ́ fún alákàntì nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn máa sún sẹ́yìn, ẹ máa sún kúrò pátápátá níbi rédíò tẹ́ ti ń bí fóònù tẹ́ ti ń gbọ́ mi. Ilé ìtẹ́ mú dání nìkan lẹ máa gbé sétí. Tẹ́ bá pè padà máa pìkẹ́. Etí ò gbéjì. Ok. Gẹ́gẹ́ bí nǹkan tí mo ń bá bọ̀. Ok. Àwọn yẹn ní ọ̀rọ̀ tí wọ́n sọ lásìkò tí wọ́n ń fira wọn jẹ Eze Ndigbo ń lọ fa wàhálà ń lọ bí àwọn nú. Okay, but beyond that, the utterances that were made at that coronation is what really galls us as a party, as Action South Africa. The utterances were that they are establishing a kingship in the Eastern Cape and a homeland. Ṣé homeland yìí bàbá wọn ni? Sáwọn wọn kọ́lé bẹ́ẹ̀. Can you imagine that? We have a history. We have a history of homelands in this province. A painful history of the homeland of the former cis kind, the former trans kind, where people were moved in there after being expropriated, having their land expropriated. They had limited opportunities. They are still some of the poorest people in our province, and we are not going to tolerate the establishment of another homeland. Bí èèyàn bá fẹ́ jọmọ ìlú kan iná ti dé padà bí? No, ẹ má fi tó làtàn. Ó máa gbogbo ẹ̀, ó máa jó gbogbo ẹ̀ dànù nísìn. So, like I said, bí èèyàn bá fẹ́ jọmọ ìlú kan, orí ọ̀fẹ́ àti ààyè ń bẹ láti darapọ̀ mọ́. You can't hear me. No, ẹ gbọ́dọ̀ gbọ́ mi. Lórí Facebook, sound please. Irọ́ o. Ẹ gbọ́dọ̀ gbọ́ mi o. No sound dìkẹ̀. Báyìí ńkọ́. Your voice is gone. Like this ńkọ́. Ẹ kọ́kọ́ bá ń sáré wò báyìí jàre. Facebook. Báyìí ńkọ́. Ṣé ẹ ti lè gbọ́ mi báyìí? Ó ti wà okay báyìí? All right sir, God bless you. So, àìmọye ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní London, tó wà l'Amẹ́ríkà. All right sir, God bless you. Tó wà ní London, tó wà l'Amẹ́ríkà. Táwọn gangan ti dọmọ nílùú. Tó máa ń claim London citizen, American citizen, Canada citizen. Kò sí ní tó bá dé ń bẹ̀. Èèyàn náà lè national, God bless you sir. Mr. Ọlálékan Bámidélé mi ní wáyìntì. Wálé Ọlá, God bless you sir. God bless you sir. Now, ó ní wípé àwọn yẹn tòwé, wọ́n tó nílànà. Ó dá o, a fẹ́ darapọ̀ mọ́ ìlú yín o, a fẹ́ mọ́jọ́ mọ́ ìlú yín o, ìṣesí yín wù wá lórí, ìṣesí yín wù wá. Ẹnìkan sọ pé àwọn ní nǹkan láti sọ. Tẹ́ bá ní nǹkan láti sọ tó jẹ́ pé South Africa lẹ́wà, ẹ bá mi sọ̀rọ̀ lórí +234 915 147 9599 +234 915 147 9599 tàbí +234 904 851 9362 +234 901 +234 904 851 9362. Tó bá jẹ́ pé wà ní South Africa,
ẹ rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn ẹ dẹ̀ fẹ́ give account ẹ̀ I will be very very glad láti receive call yín God bless you. So èwo làbọ̀rọ̀ fagídí dọmọ nílùú kò wá sẹ́ni tí yóò wà l'Amẹ́ríkà tí ó sọ pé òun fẹ́ jọba ìlú wọn. Gbogbo àwọn tí wọ́n ń gbádé sórí South Africa ní orílẹ̀-èdè Amẹ́ríkà tọ́jọ́ ọmọ Yorùbá ní tí wọ́n máa ń sọ ń bẹ̀ ni wípé olórí ẹgbẹ́ làwọn tàbí pé èdè àti àṣà Yorùbá làwọn ń gbé lárugẹ. Wọn lè ever sọ fún gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà pé àwọn fẹ́ gbádé sórí sanjọba l'Amẹ́ríkà ni Amẹ́ríkà sọ fún wọn pé àwọn ti sọ fún pé àwọn ń jọba ń bí àbí ẹ ti rí kábíyèsí kan bí rí. So ọgbọgbọ́n náà ni onítọrọ fi gbélé kárún kọ́dún àbí kọ́rún ẹ má jẹ́ kéyìn mi ó yọ. So now they had limited opportunities. They are still some of the poorest people in our province, and we are not going to tolerate the establishment of another homeland. Drawing parallels with apartheid-era policies, the protesters warned against any perceived attempt to recreate ethnically defined territories. Hello, sir. Hello, Mr. Awikonko. Yeah, mo wà pẹ̀lú yín sir. Báyìí, sir. Ṣé ẹ ń gbọ́ mi báyìí sí? Bẹ́ẹ̀ ni, sir. Ẹgbẹ́ má bínú nǹkan yẹn mi ò get kìíní yẹn dáadáa. All right, sir. Mo ń listen sí program mo ń call láti South Africa. Mo mọ̀. Yeah, okay. Ọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ní ọ̀rọ̀ ọba ní South Africa, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí because àwa wà níbí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó yé mi. Ṣé rí àwa Nigerians gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ẹni tá a bá jẹun yóò tán a máa wá bẹ́kùnbẹ́kùn and especially àwọn ọmọ Igbo nílùú yìí wọ́n ti kó bá wa gan. Wow. Orúkọ tí wọ́n sọ Nigerians ó wà very very terrible. Mo fẹ́ fi ọ̀rọ̀ ti tèmi mo fẹ́ fi ṣe example fún yín so that a lè yé yín dáadáa. All right. And I would have loved a situation whereby tó bá jẹ́ pé a lot of Nigerians are listening back home so that they can understand what we are going through here because of some certain tribe called Igbos. This thing is not only happening in South Africa, it's happening all over. It's not only South Africa. The Igbos has caused us a lot of pain all over, sir. Now, èmi ti gbé lùí láti 2012 ni mo ti wọ̀ lùí. Wow. Yoruba ni mí. Calabar ni bàbá tó bí mi. Ọmọ Ìjẹ̀bú Òde ni màmá tó bí mi. So ti yé mi. So I'm both Yoruba and the other part. But mo dàgbà sí side ọ̀dọ̀ àwọn màmá. So Yoruba, òun ló fi jẹ́ kí Yoruba tèmi dán mọ́rán dáadáa. Now mo ti dé láti 2012 sir. Àtìgbà tí mo ti wọ̀lú yìí. I have never had any problem with a South African. Ìyàwó tí mo fẹ́ ọmọ ìlú yìí ni tó dẹ̀ bímọ fún mi. Tí I then live normally. Lóòótọ́ ńgbà tí mo kọ́kọ́ máa fẹ́ ìyàwó tèmi, àwọn òbí ẹ̀ ò kọ́kọ́ fẹ́ gbà mí torí nǹkan tó ti ń gbọ́ nípa àwa ni, especially Nigerians. But at the end of the day, ìgbà tó ń realize irú èèyàn tèmi jẹ́, wọ́n tẹ́wọ́ gbà mí. And up till today, as I'm talking to you, I'm still with my wife. But sir, orúkọ táwọn ọmọ Igbo ti sọ wá nílùú yìí. Àtijọ́ tí mo ti wọ sir tí yóò ṣe ti mi rí gbọ́n lè gbàjẹ́ tí Naija especially Igbo tí wọ́n ti ṣe fún ẹ sà wọ́n ti kidnap mi nílùú yìí rí àwọn ọmọ Igbo ni. Wow. Yes, I was kidnapped. Àwọn ọmọ Igbo ni wọ́n dẹ̀ clear gbogbo account mi kó tó di pé wọ́n fi mí sílẹ̀. Wow. Nígbà tí mo lọ police station tí mo lọ fọlọ́pàá tí mo tún lọ fọlọ́pàá tí ìyàwó mi tíráàkì mọ́tò mi pẹ̀lú àwọn ọlọ́pàá tán tíráàkì mọ́tò mi síbi tí mọ́tò wà because nígbà tí wọ́n gba fóònù lọ́wọ́ mi wọ́n ń pe ìyàwó mi pé tí ò bá mú iye báyìí wá wọ́n máa pa mí wọ́n lọ sọ̀kú mi síbi kan kinní kan. Nígbà tọ́lọ́run bá wa ṣe ogun yẹn ta lọ sí police station tí mo lọ open case àwọn ọlọ́pàá ń sọ fún mi wípé àwọn mọ àwọn tí wọ́n jẹ́ wọ́n tún fà àwọn ọlọ́pàá ló dárò wọn èmi ò mórúkọ wọn dárúkọ wọn fún mi àwọn ọmọ Igbo. Hello sir. Now lórí ọ̀rọ̀ tó. Hello sir. Hello. Oh my God. Hello sir. Mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín. Okay. Mo ń gbọ́ yín sir. mo fẹ́ pick kankan nu ọ̀rọ̀ ìgbìtàn gbésí ayé yín yẹn. Yes sir. Báwo ni wọ́n ṣe kidnap yín? Sorry. Bó ló ṣe wáyé? Ẹ ṣé.
because níbí báyìí èmi máa iṣẹ́ tí mò ń ṣe mo máa ń kọ proposal because mo partner pẹ̀lú àwọn NGO níbí báyìí àwọn NGO because ara nǹkan tó gbé mi kúrò ní Naija tí mo fi wá sí South Africa nìyẹn. Mo kọ́kọ́ wá fún training, master facilitator training. I was working with an NGO in Nigeria. Nígbà tí mo dé ìlú yìí mo wá fún training, mo wá padà sí Naija. So nígbà tí mo padà sí Naija ta bẹ̀rẹ̀ project ní kọ́mọ ní NGO tí mo ti ń ṣiṣẹ́. Nígbà tá a parí project yẹn mo wá wò pé visa mi kì wà valid, jẹ́ kí n lọ sí South Africa. Mo wá padà wá sí South Africa. So mo wá partner pẹ̀lú àwọn organization tí mo ti wá ṣe training gbà yẹn. So mo máa ń kọ proposal yẹn tá bá bá wọn kọ proposal because wọ́n lack ìgbà tí mo máa ń bá wọn put up proposal láti lè apply fún funding. Funding tó máa ṣe àwọn community project ibẹ̀ lèmi náà ti máa ń rówó ti tèmi tí bá bá wọn gba international funding. Wọ́n á fún mi ní percent. Àwọn tó bá dẹ̀ fẹ́ kí n bá wọn facilitate, wọ́n á fún mi ní iṣẹ́, màá facilitate kí n kọ report fún wọn after project wọn. Nǹkan tèmi ṣe nìyẹn. Bó ṣe mọ̀ wípé àwọn Naija tó mọ̀ mí nígbà tí mo wọlé, wọ́n wò pé ẹni iṣẹ́ ṣẹ̀ wọlé kò tí ì lo ọdún mẹ́ta nílùú. Ó ti ra mọ́tò, ó ti wà òkè. Wọ́n wá wò pé báwo ló ṣe jẹ́. So èèyàn kan ló kàn déédéé pè mí lọ́jọ́ kan. Ló bá ní àwọn fẹ́ rí mi, àwọn gbọ́ wípé mo máa ń bá wọn kọ proposal kíní kan mo dẹ̀ ní òótọ́ ni. Ó wá ní òun fẹ́ rí mi, àwọn ní NGO kan táwọn fẹ́ dálẹ̀ wípé ṣé kí n bá wọn kọ. But àárọ̀ ọjọ́ yẹn tèmi jí kí n tó kúrò lé, nǹkan kan sọ fún mi wípé in fact ìgbà tí mo jí láàárọ̀ tí mo ṣe prayer tán gangan, mo sọ fún ìyàwó mi, mo ní nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀ sí mi pé ara ń fún mi. Ìyàwó mi ní kí n má máa sọ̀rọ̀ bẹ́yẹn wípé wáyé tí mo ṣe ń sọ. Mo ní bọ̀dá ara ṣe ń ṣe ní yóò dáa. Aṣàbọ̀ sí mọ́tò, mo drop ìyàwó mi sí ibi iṣẹ́. Nígbà tí àwa dé ibi iṣẹ́ ìyàwó mi tí mo já ìyàwó mi sílẹ̀ tán, ìyàwó mi wọ́n á sọ fún ìyàwó mi pé ẹni tí ó lóun fẹ́ rí mi yẹn òun ló pè mí sí yìí o. Ìyàwó mi ní kí n lọ bá. But nígbà tí mo máa débi tẹ́ni yẹn fún mi wípé kí n ti wá bá òun, bí mo ṣe ń drive wọnú mọ́ọ̀lù yẹn, ara yẹn tún sọ̀rọ̀ fún mi. Mo wá pe ẹni yẹn, mo ní èmi ti wà níbi tí ẹni kí n ti bá yín o wípé èmi ò rí ọwá láwọn ń bọ̀ pé kí n dúró dà wọ́n. Ìgbà tí mo dẹ̀ ti dúró bíi 10 minutes tí mi ò mọ̀, èmi kàn drive. Àṣé gbogbo bí mo ṣe ń wọ̀ àṣé wọ́n tẹ̀lé mi, èmi ò mọ̀. Ìgbà tí mo jáde nínú mọ́ọ̀lù yẹn pé kémi bọ́ síbi robot traffic light, a máa ń pè robot níbí báyìí, mọ́tò yẹn kàn cross mi mọ́lẹ̀ ni. Wọ́n kàn yọ̀bọ̀n, wọ́n kàn jáde nínú mọ́tò láàárọ̀ nǹkan bí aago 9 àárọ̀, wọ́n kàn yọ̀bọ̀n, wọ́n dẹ̀ jáde nínú mọ́tò àti gbogbo fúnra mi. Mo ṣí ilẹ̀kùn mọ́tò mi pé kí ló ń dé ìgbà tí mi ò jẹ́ anybody lówó, tí mi ò dẹ̀ gbà nǹkan kan. Kí n tó mọ tó ń ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí náà mi, wọ́n gbé mi, wọ́n sọ mí sínú mọ́tò tiwọn, wọ́n daṣọ bò mí lórí, wọ́n ṣe wà mí lọ nìyẹn. Ìgbà tó máa wà mí lọ, tó máa gbé mi débi tó ń gbé mi lọ, àwọn ti máa ń gbúrò mi. Ìgbà olè mi wọ̀ tèmi ti ń ra mọ́tò, pé ṣé mi rò pé mi nìkan lèmi wá, èmi wá mẹ́kọ̀ọ́ nílùú yìí ni. Gbogbo tèmi ti mẹ́kì yẹn àwọn máa gbà lọ́wọ́ mi. Iṣẹ́ táwọn ń ṣe lélẹ̀, àwọn ń lọ sí East London lọ gbéyàn, àwọn ń lọ Cape Town lọ gbéyàn, àwọn ṣe kíni kan. Èyí làwọn máa gba gbogbo, àwọn máa gbowó lọ́wọ́ mi. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí náà mi tó ń kó gìbò mi níbi tó tì mí mọ́. Wọ́n gba gbogbo káàdì tó wà lọ́wọ́ mi àti káàdì ìyàwó mi. Èmi ò dẹ̀ kí n mọtí, mi ò mu sìgá. Káàdì tó gbà lọ́wọ́ mi yẹn ló ń fọ́ọ̀sì mi pé kí n fáwọn ní pin number mi wípé kán lọ máa withdraw. Wọ́n number yẹn ibi tó ti máa ń ta wọ́n pè bẹ̀ ní liquor shop, wọ́n ti ń ta àwọn ọtí. Wọ́n wá lọ swipe ọtí, wọ́n lọ swipe ọtí. Náà ibi tó ti ń swipe ọtí yẹn, ìyàwó mi ló ń gba alert lórí fóònù ẹ̀ torí káàdì tó wà lọ́wọ́ mi gbà yẹn káàdì ìyàwó mi ni. Ọ̀rọ̀ yẹn yé yín sá. Ó yé mi. Káàdì ìyàwó mi ni. So ìyàwó mi wá rí pé mò ń swipe ọtí black label. Bàbá yóò kì í mutí. Báwo ló ṣe máa swipe black label? Ara wa fóun náà pé irọ́ o, kò lè jọ́kọ̀ òun ló ń ṣe irú eléyìí. Ni ó wá pè sórí fóònù mi pé dàdí kí ló ń ṣẹlẹ̀, wáyé tó ṣe ń rarú ọtí bá tó ń rọ ọtí bá láàárọ̀ kùtùkùtù òun mutí. Àwọn wá gbé fóònù wa ní ọkọ ẹ̀kọ́ o, àwọn ti mú, àwọn ti ṣe gbá o, tó o bá mú iye báyìí wá àwọn máa pa ni àgbègbè kan kúndín kan. Ibẹ̀ yẹn ti mọ̀, ó ṣàṣàrí blọọkì káàdì yẹn. Òun ló wá pe àwọn ọlọ́pàá, ó wá pe tracker company mọ́tò wa. So olúwa sọ fún wọn pé wọ́n ti kidnap ọkọ òun, pé nǹkan báyìí ni wọ́n dẹ̀ ń demand. Àwọn tracker wa bẹ̀rẹ̀ sí ń track mọ́tò yẹn kiri. So wọ́n wá track mọ́tò yẹn sí hospital tí Mandela kú sí, wọ́n lọ park mọ́tò yẹn síwájú hospital tí Mandela kú sí.
so wọ́n track mọ́tò dé but ibi tí wọ́n wá fi èmi sí ó wà ní ìsàlẹ̀ street yẹn but wọn ò mọlé yẹn so àwọn ọlọ́pàá wá wò wípé ohun tó fi lè mú mọ́tò yẹn wà ní bíbá ẹ̀ wọn ò dẹ̀ ríyàn kankan nídìí mọ́tò but àwọn ọmọ Ìgbò yìí wọ́n fìyàn ṣọ́ mọ́tò so àwọn wá wò pé ok ohun tó fi lè mú mọ́tò wà bí wàá jẹ́ pé ẹni yẹn tán gbé kò lè jìnnà sí eré àbíbá wọ́n wá bẹ̀rẹ̀ sí wọlé sílé ẹni tó wá fi ṣọ́ mọ́tò òun ló wá pè wọ́n ló sọ fún wọn wípé police don dey enter house to house so make una release that guy o e be like say in car torí mọ́tò tuntun ni nígbà yẹn ìyàwó mi ló dẹ̀ ṣe ra mọ́tò yẹn nígbà yẹn pé e be like say the car get tracker o ni wọ́n ṣe wá tì mí jáde nínú ilé àwọn gan ló fún mi kọ́kọ́rọ́ mọ́tò àwọn gan ló náwó ibi tí mọ́tò wà síbi pé mọ́tò wà nísàlẹ̀ ń bẹ́ẹ̀ pé kí n lọ gbé mọ́tò mi kí n máa lọ ibi tẹ́mi ti ń padà lọ tí mo lọ síbi tí mọ́tò bọ̀ bẹ́ẹ̀ mo pàdé àwọn ọlọ́pàá àti ìyàwó mi tí wọ́n ń bọ̀ tó ń pàdé mi. ìgbà tí mo máa gbé táwọn ọlọ́pàá máa pàdé mi pẹ̀lú ìyàwó mi wá sọ fún wọn pé ọkọ òun lélẹ̀ tó wọ́n bí mi pé níbo ni wọ́n mú mi lọ nígbà tí mo máa mú àwọn ọlọ́pàá délé yẹn security tó ṣílẹ̀kùn fún mi tí mo fi jáde nígbà tí mo máa ọlọ́pàá débẹ̀ ó sọ fún àwọn ọlọ́pàá pé òun ò rí mi rí. Wow. ó lóun ò mọ̀ mí ó lóun ò rí mi rí ẹni tó ṣílẹ̀kùn fún mi but luckily for me building tí wọ́n gbé mi lọ yẹn ìsàlẹ̀ building yẹn torí bí 4 or 5 story building ni ìsàlẹ̀ building yẹn ọmọ tó máa ń gẹrun fún mi ọmọ Yorùbá ni Ṣeun lórúkọ ọmọ yẹn ṣọ́ọ̀bù ẹ̀ wà ń sàlẹ̀ ń bẹ̀ ọmọ yẹn dẹ̀ dá mọ́tò yẹn mọ̀ ó dá mọ́tò tí mo wà mọ̀ mọ́tò ìyàwó mi ó dá mọ̀ nígbà yẹn so ọmọ yẹn rí nígbà tí wọ́n wa mọ́tò yẹn wọlé ọmọ yẹn ní mọ́tò bọ̀dá yẹmí lélẹ́yìí but àwọn boys tó wa mọ́tò ìwọlé iṣẹ́ burúkú tó máa ń ṣe ṣé kò ṣe pé wọ́n ti gbé ẹ̀gbọ́n ẹ̀ ọmọ yẹn gan try láti pè mí ó try láti pe nọ́mbà mi but wọn ò gbé because ó dà pé wọ́n mọ ọmọ yẹn náà so wọ́n rí pé ọmọ yẹn ló ń pè mí wọ́n rí pé orúkọ ẹ̀ wà lórí fóònù mi wọ́n rí pé òun ló so wọn ò gbé kọ́ọ̀lù ti díẹ̀ ọmọ yẹn try láti pè mí but later lọmọ yẹn ṣẹ̀ wá ń ṣàlàyé fún mi nígbà tí adébẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá wípé òun rí tí wọ́n wa mọ́tò ìwọlé bọ̀ tó ń rí pé mi kọ́ mo wa mọ́tò wọlé ibẹ̀ lára gan ti ń fún òun so ẹ̀sà ṣe rí àwọn ọmọ Ìgbò wọ́n ti dá wàhálà lẹ̀ sí ìlú ìgan wọ́n ti sọ Nàìjà lórúkọ now ṣe rí ọ̀rọ̀ tí ẹ̀ ń ṣe program lé lórí tí mò ń wò lálẹ́ lórí ọ̀rọ̀ Ọlọ́badé yìí sà ṣé mọ̀ wípé ẹni tí wọ́n fi jẹ ọba yẹn nílẹ̀ Ìgbò tẹ́ bá lọ wọrí YouTube sà ẹ̀ rí i pé ó ti make statement statement tó dẹ̀ make now ó ń sọ wípé àwọn Yorùbá ó láwọn ni wọ́n ń dá wàhálà yẹn lẹ̀ pé àwọn ni wọ́n lọ sọ wípé Ìgbò ń jọba kí ló kan Yorùbá nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀. ẹni tí gbogbo èèyàn rí ni. thank you now nǹkan tó ń sọ ẹni tó fi bá gangan tẹ bá lọ òun mo sọ fún sà ẹ bá lọ wọrí YouTube ó ti make statement mo ṣe wò tán nírọ̀lẹ́ yìí ni kó tó di pé mo tún ní sí program tẹ́yìn ṣe. okay. ó ti make statement ó rojọ́ mọ́ Yorùbá lẹ́sẹ̀ nísìn. wow. now Igbo ti fẹ́ sọ di Yorùbá and Igbo problem because there is a particular guy tó kọ́kọ́ bring up issue yẹn sà tó jẹ́ ọmọ Yorùbá tó bring up pé this is going to cause trouble now àwọn Igbo ti ń threaten ẹni yẹn ní South Africa ń bí báyìí. wow. nǹkan tá à ń face pẹ̀lú àwọn Igbo ní South Africa nìyẹn. wow. now ṣé mọ̀ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sìn tẹ́ bá jẹ́ Naija tẹ́ bá fẹ́ travel mo fẹ́ travel wá sí Naija tẹ́lẹ̀ ní early February but we now discover wípé tá a bá dé airport tá a bá ń jáde wọ́n lu passport wa ní verification on arrival àwa ta níwèé o èmi níwèé o ìyàwó mi mo fi ṣèwé o tó bímọ fún mi ọmọ nílùú ni o tí mo fẹ́ ní ṣùlọ́kà ni o but ṣáà rí verification on arrival yẹn tó má ti lù mórí passport yín ẹ̀sà tẹ́ bá ti jáde ẹ̀ lè wọlé mọ́ o. wow. so irú àwa ta ti wá ní investment irú èmi tí mo ra lé sí bíbáyìí tí mo ní family sí bíbáyìí tí mo ní gbogbo life saving mi bíbáyìí ló wà màá wá jáde pé mo fẹ́ lọ sílé lọ wo àwọn òbí mi ìyá mi ṣì wà life ní Naija mi ò lè lọ torí tí mo bá fi ìlú ilẹ̀ mi ò lè wọlé mọ́ nítorí nǹkan táwọn ọmọ Ìgbò ti dá sílẹ̀ fún wa ní South Africa majority of àwọn ọmọ Ìgbò ìsà wọn ò níwèé oògùn olóró ni wọ́n ń tà ní early January mo sì fi torí Pretoria lèmi wà mo fi Pretoria sílẹ̀ mo lọ parí ìjà fún ará church mi kan tó gba ọmọ Ìgbò sílé ní another province tí wọ́n sọ fún ọmọ Ìgbò yẹn pé dandan kó kúrò nílé àwọn báwọn ò fẹ́ nílé wọn mọ́ tó yọ̀bọ̀n sí ẹni tó nílé tó gbà sílé wípé kò sí nǹkan kan tó lè ṣe fóun. wow. àwọn èèyàn wá láti wá gbé mi
àwọn pípín yẹn láti wá gbé mi pé nítorí pé mo jẹ́ Naija wípé kí n jọ kí n wá tẹ̀lé àwọn lọ wípé ká lọ sort issue yẹn out. It was a 4 hours journey. Mo drive, mo fi family tèmi lẹ̀, mi ò mọ ọmọ Igbo yẹn rí. Díẹ̀ ẹni tó wá gbé mi ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́ church member mi. Nígbà tí mo débẹ̀ ẹ lè believe pé ọmọ Igbo yẹn ó ti pe àwọn Igbo ẹgbẹ́ wọ́n ti hang around. But èmi bí pé èmi jẹ́ Naija mo mọ irú èèyàn tí wọ́n jẹ́, mo pe bọ̀bọ́ yẹn sí kọ̀rọ̀. Mo láti pe bọ̀bọ́ yẹn sí kọ̀rọ̀ pé mo ní ọ̀gbẹ́ni inú onílù lẹ wà. Wọ́n ṣe báyìí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má sọ wá lórúkọ. Ó ní àwọn tí a rò pé wọ́n ń gbógun bọ̀ ni. Gbogbo àwọn guys tí èmi rí tí wọ́n dúró sọ gbogbo wọn lọ́nìbọn in fact ó tún ṣí aṣọ ẹ̀ sókè ó tún fìbọn hàn mí. Wow. Nílùú onílù why are we like this? Àwọn ọmọ Ìgbò ikọ̀ náà lọ máa lọ sínú abúlé wọn, wọ́n máa lọ mú àwọn ọmọ Saudi láti inú abúlé, wọ́n máa mú wọn wá sí ìgboro, wọ́n máa fi wọ́n ṣe prostitution. Ẹ máa fi wọ́n ṣe prostitution. Ẹ bá pè láṣẹ́wó torí social media. Sá? Ẹ bá pè láṣẹ́wó tàbí nàbì torí social media. Prostitute ẹ dárúkọ yẹn. Wọ́n máa fi wọ́n ṣaṣẹ́wó. Ara tí a lè dá nílùú wa ẹ̀sà èmi àti yín mọ̀ wípé ní ilẹ̀ Ìgbò kò sí ní anywhere ní ilẹ̀ Ìgbò tí èèyàn kan máa jáde tó máa lóun fẹ́ jẹ ọba Yorùbá nínú ilẹ̀ Ìgbò. Mi rò bọ́ possible. Kò possible but ẹ̀yin tó South Africa ẹ fẹ́ máa impose ṣé ẹ̀sà ṣé illiteracy òun ni problem àwọn people yìí ni àbí? Ṣé illiteracy ni àbí ìgbéraga ìta. Àwọn Ìgbò sọ wá lórúkọ. Wow. Àwọn Ìgbò ti sọ wá lórúkọ. Ṣẹ̀dẹ̀ níbi tí wọ́n ń bá ọ̀rọ̀ yìí lọ sí sà. Èmi fẹ́ kẹjẹ́ káwọn tó wà nílé kan mọ̀. Àwa ṣẹ́rí tó bá di wàhálà tán kò ń ṣe Ìgbò nìkan ló máa bá o. Gbogbo àwa ta jẹ́ Nigerians la save o. Because wọn ò dá Ìgbò mọ̀ yàtọ̀. Bẹ́ẹ̀ ni o. Gbogbo àwa ta jẹ́ Nigerians la save o. Wow. Because àwọn púpù ṣẹ̀tẹ̀ wá rí area bí tí kìíní yẹn ṣẹlẹ̀ sí sà, area bí tó ṣẹlẹ̀ sí wọn ń gbọ́ wọn ń gbà ó dàbí Haúsá ni o. Ẹ lọ ṣe investigation dáadáa kẹ́ béèrè àwọn tribe yẹn wọ́n dà àwọn side àwọn Zulu yẹn ni. Go ni wọ́n gbọ́ wọn ò gbọ́ kàn mú ṣùgbọ́n náà lẹ ti rí sample ẹ mọye ilé tí wọ́n ti jó lẹ́nìí ẹ mọye buses tí wọ́n ti jó ó lè dọ̀lá sí kọ́ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn lọ. They don't care. And I want to categorically tell you, sir, South Africans are not wicked people. They are very well accommodating and loving people. It's not because I'm married to a South African. I'm saying this. I have lived with them. Ibi tí mo ra lé sí èmi nìkan ní Naija, èmi nìkan ní foreigner tó wà láàrin wọn. Mo dẹ̀ ti ra lé yẹn tí mo ọdún tó ń bọ̀ ló máa tọ́dún mẹ́wàá tí mo ti ra lé tí mo dẹ̀ ti wà láàrin wọn. I am a member of the community leader. Wow. In my own community. Naija dẹ̀ ni mí. Tẹ́ bá dé àdúgbò mi tẹ́ bá lẹ́ ń béèrè Mr. Yemi kò sẹ́ni tó mọ̀ mí tẹ́ bá lẹ́ ń béèrè Mr. Emmanuel kò sẹ́ni tó mọ̀ mí tẹ́ bá lẹ́ ń béèrè Muruti pastor ló ń pè bẹ́ẹ̀ ọmọdé àtàgbà wọn mú yín délé mi. Wow. Kí ló dé táwa Naija tá máa sọ̀rọ̀ wa lẹ́nu. Àwọn Yorùbá náà ní tiwa o. Bẹ́ẹ̀ni. Wọ́n ní tiwọn o but Yorùbás are not like this. Tí Yorùbá ní pé Yorùbá lè ṣe party wọ́n lè máa pariwo wọ́n lè wà lousy. Ṣó ti yé yín but our two Yorùbás are not into this. Ẹ̀sà ẹ wo àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n ní láti ṣàtúnṣe o. All right. Wọ́n ní láti ṣàtúnṣe o. God bless you. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá wọn sọ fún wọn nílé. God bless Our you. government needs to intervene. God bless you. Because if this thing aggravates beyond this, it's going to be a problem. God bless you, Baba. Thank you, sir. All right, Saiba, and family o. Wọ́n á gbọ́ sà ẹ. Yeah. Now, bí wọ́n ṣe tí wọ́n bá yé ọmọ Nàìjíríà jẹ́ ní Dubai náà lélẹ́yìí o ní United Arab Emirates. N tó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fèmí ò ní wípé àwọn èèyàn tí wọ́n ń ṣe bí sí wọn ò dá Ìgbò mọ̀ yàtọ̀. Wọ́n á wá fi tí wọ́n kó bàrán káàárọ̀ òjíire ọmọ Yorùbá tí ń lọ jẹ́jẹ́ ọmọ Yorùbá tí ń ṣe business tiẹ̀ jẹ́jẹ́ ọmọ Yorùbá tí ọ̀kọ́jà yẹ wọ́n ò fi tí wọ́n kó bá wa wọ́n ò fi tí wọ́n kó bá àwọn èèyàn wa wọ́n ò fi tí wọ́n sọ àwọn èèyàn wa dẹ́ni ẹ̀yìn ba business wọn jẹ́ àtọ̀pọ̀lọpọ̀ nǹkan gbogbo mọ́tò tán dáná sun yìí mélòó ni tọmọ Ìgbò gangan ń bẹ ṣé kò sí tọmọ Yorùbá ń bẹ
ta ní ọ̀rà míì fáwọn yẹn ńjọ́ ni wọ́n ra mọ́tò ọ̀hún gangan so gbogbo àwọn nǹkan yìí ló ń fẹ́ èrò tẹ́ bá ń gbọ́ orí ètò ó gbèrò gbangba ni kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó ṣàánú wa pẹ̀lú àwọn ẹ̀yà tá a fún ní wàhálà tí ń fún wa ń wàhálà ẹ̀yà tá a mọ̀ yá wọn rí tí wọn ò fẹ́ jẹ́ káwọ́ nísinmi so pápápá ọ̀rà ń pẹ́ nìkan ra sticker fún mi lẹ́ẹ̀kan ọ̀tún Malaysia God bless you sir mo rọ́wọ́ yín ò pé ra sticker fún mi o ẹsẹ̀ mi lọ́wọ́ lónìí ẹ̀ ní mọ̀ bànújẹ́ pápápá dandan ni kí n bá nǹkan tí mò ń kà yìí dandan ni kí n bá délẹ̀ torí pé àwọn pọ́ìntì pọ̀ ń bẹ̀. They went further though and they said that they are going to encourage their brothers and sisters in Nigeria in their hundreds of thousands to come and establish a homeland in this province. Can you imagine that? In tí wọ́n dánwò ní Ghana ń jò ní tí wọ́n láwọn ọ̀rà lẹ̀ 50 acres. Àwọn máa wá ní Igbo community ní Ghana. The same thing náà ni wọ́n practice ní South Africa yìí. Why? Ẹ̀yà Igbo. Kí ló dé tẹnu kìí sìn lára fọ́kéèmù yín? Ntẹ́ǹsì ní Nàìjíríà ẹ tún ti gbé lóde. Ìṣe ilé ní orù wọ́n dé ta o. Ìṣe ilé ní orù wọ́n dé ta o. Àwọn ọmọ Yíbò oníṣẹ́ ẹ̀bù mo ń wí tó. Kí ẹ gbọ́rọ̀ sí ìyá yín lẹ́nu àti bàbá yín o. Àwí ìgbọ́ yín máa ń pọ̀ jù. Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? So, that is not going to happen because this province is not up for the taking. Here are our traditional leaders behind me. We respect them. There are 5 kingships that are respected by the president, inaugurated and recognized by our president and our constitution. The protesters also dismissed claims reportedly attributed to the Nigeria diplomatic mission that the coronation was merely symbolic. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n fẹ́ jẹ àwọn ẹni ẹlẹ́ni lóje wọ́n ní ó wà symbolic that is fún ìdánimọ̀ lásán ló wà fún àṣà lásán ló wà fún kò ní mí nìkan dàbí alára. So I want to go further to say that the embassy of Nigeria said that it was just a customary thing. Can you imagine? That means ọmọ Yíbò ń bẹ ní embassy yẹn nu wọ́n dẹ̀ sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Yíbò bẹ́ẹ̀. Joshua bá ń wá náà kan síbi ó ti fẹ́ máa dark bá wá náà kan síbi. So wípé mí oyè lásán ni kò ní túmọ̀ kankan dàbí alára wọ́n kàn fi ń ṣeré ni fún àṣà ló wà fún nǹkan kan ló wà fún àwọn yẹn ní ó jù bẹ́ẹ̀ lọ. We have taken great exception to the disrespect and the provocation of this coronation, and we want the Nigerian government to come out strongly against it. Ó wá kú báwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe jáde wípé àwọn ọmọ ń pẹ́ o àwọn ò sì lọ́wọ́ sí o. So kí ẹni tó bá lọ́mọ ń bẹ̀ kí wọ́n fi ewé ọmọ wọn létí. Yes, ẹ bá níyàn ń bẹ̀ kí wọ́n pe mọ̀lẹ́bí wọn sí àkíyèsí. Èkùrọ́ lẹ wá rà bó lọ mẹ́ran sí dénú gbá yín wọ́n lè lùbọ́lẹ̀ ń tà ń bẹ̀ ẹ̀ ń bá ṣe tọ́jẹ lọ orí bá ṣe ẹ̀ ń bá ṣe tọ́kàgbákò láti bẹ̀ oríbò náà ṣe. So more importantly, we want our government to make an ambiguous statement about their respect and recognition of our existing traditional leaders, and that they will never respect a kingship belonging to the Igbo nation in the Eastern Cape or in South Africa. In a separate address, Prince Chanchi Shikau from the Amateur House of Traditional Leaders reinforced calls for immediate government action, describing the incident as a direct violation of South African sovereignty and legal framework. He said, and I quote, "I want to highlight that our sovereignty is true to the statutes and dictates of the Constitution of South Africa and the laws governing this country. No one can come from wherever that person comes from and come here and undermine the authority of this country, especially this kingdom. We are led here by King
Vululu and the Sandy, who is the great-great-grandchild of King Palu Kakos. Shigao demanded the expulsion of all individuals involved in the coronation regardless of their immigration status. Bóyá wọ́n níwèé o, àbí wọn ò níwèé o, wọ́n ní kí wọ́n dá wọn padà lé. Ẹ rán wọn lọ bí tí wọ́n ti wá. Kí wọ́n tó bàlú ìjẹ́ ẹja kọ́kọ́ bá yé wọn jẹ́ ná, ká dá wọn padà. Ó dàbí pé kò tẹ́ wọn lọ́rùn pa gbà wọ́n láàyè síbí. Okay. Bóyá níwèé àbọ̀n níwèé, wọ́n wọlé legally àbọ̀n wọlé illegally, ẹja lé wọn padà. Okay o. Secondly, we are appealing to our government to look at hospital shops, including businesses that are run by the foreigners, to see whether these foreigners are documented or not. Ṣé rí ń tẹ́ kú lé ayé ara yín sí? Ṣé rí ń tẹ́ kú àwọn èèyàn tó kù sí? Wọ́n láwọn ń rọ̀jọba wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé ìtajà yín, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé yín, kí wọ́n máa béèrè lọ́wọ́ yín ṣé níwèé àbẹ́ẹ̀ níwèé, àwọn ìwé ìgbélú yín dà, ìwé tẹ́ fi wọlé, ìwé àṣẹ tẹ́ fi wọlé, ìwé àṣẹ ìrìnnà tẹ́ fi wọlé dà. Wọ́n ní kí ìjọba ọmọ béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín, ojú yín máa tó bó, gbogbo gàlégàlé yín máa tó rọ̀, èjìká yín tó lọ sókè yóò tó wálẹ̀. Thirdly, in rural villages, we have people who are running spaza shops and hardware stores who are also foreign nationals. He warned that failure by authorities to act trigger unrest among local communities. We are appealing to the law enforcement authorities to immediately deal with those before people can take the law into their own hands. No one can undermine our authority. We have been visiting various countries in the world, and we have never undermined anyone's authority. Shigawe accused foreign nationals, particularly Nigerians of Igbo descent, of undermining traditional leadership structures and destabilizing the region. This event of the past week really shows that these foreign nationals, especially the Igbo people from Nigeria, undermine the authority of our kingship. And they want to see this country in turmoil. We want to avoid turmoil because we will really take up arms if this is not immediately attended to. Ṣé gbọ́dọ̀ báyìí? Wọ́n gbé Jagamu jáde. Bí ìjọba bá kọ̀ tí ò gbé gbèsè tó yẹ kó gbé. Tí Jagamu bá jáde, iná ò ní mójú ẹni ọ̀dá. Ọ̀dá o. Reiterating the demand for deportation, the protesters stressed that the coronation had no legal or cultural legitimacy within the context of South Africa traditional governance system. Hence, he said, and I quote, hence, we are appealing to our government to take these people out of the borders of these countries. Country, ẹgbọ́n nǹkan báyìí. Wọ́n ní gbogbo àwọn tó kópa nínú ìfinijóye wọn pátápátá kí gọ́ọ̀mẹ̀ntì àwọn ó tì wọ́n sẹ́yìn bọ́dà kí wọ́n máa lọ. Out of the borders of this country, especially those who participated in this uncalled for event of coronating a king in another territory that belongs to a king, to a king. The issue here, which a lot of people had raised, and of course, traditional leaders had raised, was that what had happened in the previous weeks, seeing that video of a so-called Nigerian king being installed in his position here in East London of Kukumba City, showed you know that it was undermining traditional leadership in the Eastern Cape. Shigao described widespread anger among local traditional authorities, institutions, saying the incident had deeply offended indigenous authority structures. He said, and I quote, "Indeed, we are really pissed off with the circumstances of the past weeks. We really feel undermined because there is no one who can really undermine someone's sovereignty. This is the territory of Amakosa, led by King Vululu and the Sandy from the Amakakabi house, which is the right-hand house of King Polo." He added that traditional leaders across different houses share the outrage. "I am coming," he said, and I quote, "I'm coming from the great house of the King Paulo, which is the Talega house, but I am not here to represent the Talega house, but as a traditional leader who is leading a mature local house, I am really pissed off, including the membership of the house that I lead.
that Nigerians, especially, could come to the territory of King Sandu and claim to have a king here. Once again, the protesters called for swift deportation measures. They said, and I quote, "We are appealing to our government to really make it a point that whoever formed part of the event is taken out of the borders of this country with immediate effect, because no one can really undermine the authority of our king." He further linked the issue to broader concerns about undocumented migrants and alleged criminal activities. He said, and I quote, "Also, we are aware that most of the foreigners are involved in drugs. We want our law enforcement authorities to make it a point that they check whoever is here, especially the foreigners, whether they are on drugs, and those who are trading illegally, including, those who are running spaza shops, whether their spaza shops are legal or not. If our government can really take us seriously, the controversy has reignited long-standing tension in South Africa over immigration, economic competition, and the role of foreign nationals in local communities. It also raises complex legal questions about cultural expression, diaspora identity, and the limits of traditional authority within a constitutional democracy. Now, tẹ́ bá rántí, mi ti kàdélẹ̀ o, tẹ́ bá rántí lásìkò kan, àwọn ọmọ South Africa wọ́n complain pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ káwọn ó ṣe ńlá àwọn ọmọ Nàìjíríà ń ṣe lọ́dọ̀ àwọn, especially àwọn ẹ̀yà Ìgbò. Àwọn ẹ̀yà Ìgbò nígbà náà wọ́n máa ń ṣe àṣejù to the extent pé wọ́n máa ń jẹ àwọn South Africa wọ́n dẹ̀ tó fi máa hàn wọ́n bí kan fowó flash àwọn girlfriend wọn, kan fowó gbàyàwó wọn, kan fowó báyàwó wọn lò pọ̀ nǹkankan, gbogbo yẹn ń bí àwọn ọmọ South Africa nú nígbà náà. Òun náà ni wọ́n tó ń try láti sọ ń bí pé gbogbo nǹkan tó yẹ káwọn ọmọ mú sọ̀rọ̀ làwọn foreigners ń mú sọ̀rọ̀, and again ọ̀pọ̀lọpọ̀ business tí wọ́n ń ṣe lọ́dọ̀ àwọn tó jẹ́ pé kò wà legal. Mo ibi bọ́lọ̀ ń bá ti báyàn ṣe tó gbin sutísù rẹ bá ta, bó o bá fẹ́ jẹ́ ó yẹ kó o fọ́ bò jẹ ni, má jẹ́ kára àtọ́ mọ̀ pé wọ́n bá ní kí ló ń jẹ́ kó ọkàn sọ pé èmi máa ń dán bárúgbò mi ó ṣe rí wò mọ́ ni, mò ń jẹnu ẹ mọ̀ pé téyín bá ti yọ wọ́n léyìn ò ní èrìgì lókùn téyàn máa jẹ, mo kàn ń jẹnu báyìí ni, tó mo fẹ́ mọ̀ bọ́yá bárúgbò mi ó ṣe rí mi bá darúgbó. wọ́n bá ní ó rà ń gbé nǹkan bẹ̀lẹ́ kẹ́ ń bo mo wù kẹ́ni bí sọ ẹni bá ta ṣe ládọ́ọ̀bù jẹ ẹ̀yà Ìgbò kọ́ o, bí wọ́n ṣe ń ṣe káàkiri nu. bọ́ bá sọ̀rọ̀ ń pa wọn ọmọ Yorùbá kan tọrọ òye, àwọn náà ni ó jáde pòkì bí ìkẹta tán, àwọn náà ni ó mọ ìgéṣẹ́, àwọn náà ni ó mọ pé àkílódé tó kórìíra wọn, Mr. Awikonko kò yẹ kẹ́ ẹ kórìíra ẹ̀yà tí ò fẹ́ràn ẹ̀yà tèmi, bó mo fẹ́ fẹ́ràn wọn. So pápápẹ́ jẹ́ kí n bá délẹ̀ kí n fẹnu ètò ilé egun lẹ̀. Okay, ó ti ẹ̀ ti délẹ̀ gan. If our government can take us seriously. So now, as of the time of filing this report, South African authorities are yet to issue an official response to the protester demands, while the Nigerian government has also not publicly addressed the escalation situation. Nígbà tí ilé ọba iṣu, àtijọba South Africa àtijọba Nigeria wọ́n issue statement kí náà fẹ́ fi kún bí wọ́n bá issue statement. So àkàndá ọ̀rọ̀ Awikonko, àjáwó àrọ̀ Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ míì mọ́ ó, bóyá mo rí èèyàn tó fẹ́ pè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o, kọ́ mọ́ dàbí ẹni pé wọn ò fàyè lẹ̀ fún calling rárá. +234 904 851 9362. Mo wá ń bẹ̀ yín ẹjá sọ̀rọ̀ fún ìṣẹ́jú kọ̀ọ̀kan. Tí ìbá ti ṣe tó wà ní South Africa tó rí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ fún wa ní àkáǹtì ẹ̀, àwọn yẹn ló lè sọ̀rọ̀ pẹ́ díẹ̀, but a fẹ́ dá sí ẹjọ́ jẹ́ ìṣẹ́jú kan. Bí n bá rí èèyàn méjì àbí mẹ́ta tó fẹ́ pè má pìkẹ̀. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362. Pápápá bí n bá rí kọ́ wọ́n máa lọ torí mo sì tún padà bọ̀ fún ètò míì. Yes, mo sì ń padà bọ̀ fún program míì. Tọ̀rọ̀ ti South Africa yìí kò sí dákẹ́lé lórí. Bẹ́ẹ̀ bá rí bí mọ́tò ṣe ń suná kẹ̀ o, mọ́ ṣe ń tan náà mọ́tò kẹ̀ o.
ara ajé ó tààyàn o àánú ajé ó ṣèyàn o kọ́lọ́run ó ṣàánú wa o. ìṣẹ́jú kan ni wọ́n fi retí ìpè yín o bí wọn bá ti wá rí kọ́ọ̀lù láàrin ìṣẹ́jú kan èmi ó yọ̀ǹda kọ́ọ̀lù o. àgò yọ̀ǹda di kọ́ọ̀lù o. àgò yọ̀ǹda di kọ́ọ̀lù o. ìṣẹ́jú kan ok hello hello Hello. hello sir. I'm moving away from the learning something. All right sir. Yeah. Yes. mo wà pẹ̀lú yín sir. Ṣé ń gbọ́ mi? mo wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ni sir. Orúkọ mi ni Ọlá Olúkanì. All right sir. Ọ̀rọ̀ tó ń lọ yẹn ni mo fẹ́ dá sí. All right sir. Yes, lèmi wà. All right sir. Ó yà mí lẹ́nu ní pé àwọn ọmọ Ìgbò wọn lọ́rọ̀ gbọ́. Tábà wo bí ogún ọdún sẹ́yìn náà ìwà tí wọ́n ń wù ní káàkiri wọ́n ti wù náà lẹ́kọ̀ọ́ dáadáa. bẹ́ẹ̀ni. ní Yaba ojú orin nígbà tí Yaba ojú orin ṣì wà ń bẹ̀ tọ́jà yẹn wà ń bẹ̀. àwọn obìnrin wa tó máa gba owó lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa fà wọlé tó máa lè pẹ̀ ní Yaba ojú orin. wow. àwọn Yorùbá tó máa lọ rajà tó máa gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n ní fún lọ́jà kó tó di pé wọ́n clear Yaba ojú orin tí ò sí ọjà yẹn bẹ̀ mọ́. so gbogbo ìwà yìí yóò lè jẹ́ kí àwọn èèyàn wa trust wọn gan pé a fẹ́ fi wọ́n ṣe olórí nílẹ̀ Nàìjíríà ṣó lè jẹ́ ká trust wọn. ṣé ìwà tó ń wù yìí káàkiri tó fi ń bà wá jẹ́ ṣó lè jẹ́ ká trust wọn pé ká fi wọ́n ṣe olórí. ṣé wọn ò ní gbálẹ̀ wa gan. nítorí gbogbo ọ̀rọ̀ yìí ó yẹ kó ń ronú bóyá wọn ò kí ń ronú ní kò yé mi. àjẹsí lára wọn tó ti darapọ̀ mọ́ wa tó ń mọ ìwà wa tó ń mọ ẹ̀ṣẹ̀ wa tó yẹ kí wọ́n lè fi ìṣe àti àṣà wa kọ́ ṣe. ṣùgbọ́n kò bí ẹni pé àkànní àgbàdo sẹ́yìn gbá. kò yé mi rárá. wọn fẹ́ gbẹ́kọ̀ọ́ wọn fẹ́ gbà. torí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ wọ́n ní mission ni. bí wọ́n ṣe ń ṣe yìí wọn lè rú Nàìjíríà tó máa ń ṣe báyìí lọ wọn lè rú Nàìjíríà tó máa ń ṣe báyìí lọ wọn lè rú Nàìjíríà because a lè trust gọ́ọ̀mẹ̀ntì lè rí wọn lọ́wọ́ because tó máa bẹ̀rẹ̀ irú ìwà tí wọ́n wù ní South Africa yìí tó ń gbébọn sára yìí ìwà yẹn náà máa wù fún wa nílẹ̀ Yorùbá. lágbára Ọlọ́run wọ́n máa kọ́kọ́ sí bọ́dà láàrin oṣù kan wọ́n dẹ̀ kó gbogbo ìbọn tó ń fẹ́ kó wọlé. so ó yẹ kí tó dẹ̀ ń dùn mí jù lọ́rọ̀ àwa Yorùbá ni pé àwa Yorùbá a máa ń fẹnu ṣe nǹkan. ó yẹ ká ní àwọn kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kí wọ́n ní pé kán máa ronú bí nǹkan tá a fẹ́ ṣe kán dẹ̀ máa make sure pé a ṣe. bẹ́ẹ̀ni. àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wa ó yẹ ká ní àwọn kan tó jẹ́ pé wọ́n máa lọ bá wọn pé ok nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣòfin lé lórí. kán dẹ̀ ká tó sùn wọn lọ́rùn pé òfin yẹn gbọ́dọ̀ múlẹ̀ wọ́n gbọ́dọ̀ ṣe òfin yẹn. ẹ wo lórí ọ̀rọ̀ àǹfinijoyè yìí tá a bá ṣe káàkiri ilé ìgbìmọ̀ aṣòfin wa pé a fẹ́ gbọ́ ìfinijoyè kankan nílẹ̀. kẹ́nìkan lọ lúmi kó lóun fẹ́ joyè ńbẹ̀ kán àbọ́lìṣẹ́. kọ́kọ́ àbọ́lìṣẹ́ ìkọ̀kan ilé táwọn ọmọ Yorùbá ń ṣe ní Amẹ́ríkà ń fẹ́ kí ilé ìgbìmọ̀ aṣòfin wa nílẹ̀ Yorùbá kan stop ẹ̀. honestly òfin káwọn ọmọ Yorùbá máa gbọ́ àwọn sọ̀rọ̀ àwọn ìjọba ní Atlanta àwọn ìjọba ní kíkan kọ́ káṣù gbogbo ẹ̀. ó yẹ káwọn ọgbọ́n lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá kan stop ẹ̀. bẹ́ẹ̀ni àwọn kan wọn máa jọba ní ilẹ̀ abroad àti máa gba wọn ní ọba Yorùbá kò tó ń jẹ́ bẹ́ẹ̀. kò yé mi náà o. kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀ mo ní inú rí ọ̀gbọ́n tó máa ń pè rẹ̀ tó lòun akilẹ̀ tó ń káàkiri tàbá dẹ̀ ṣèwádìí gbogbo wọn dáadáa iṣẹ́ kíṣẹ́ ni wọ́n ń ṣe.
a gbọ́dọ̀ gbà káwọn kan wá máa pa orúkọ wa jẹ́. kán máa fi tí wọ́n bà orúkọ wa jẹ́, kán máa fi tí wọ́n bà ẹ̀yà wa jẹ́. a lè gbà fún wọn, a lè gbà fún wọn. God bless you, sir. kò sí bọ́n ṣe lè lówó tó, owó kọ́ ni iyì, owó kọ́ ni ẹ̀yẹ, owó kọ́ ni ọmọlúwàbí. agbájé lówó bàbá ẹ̀ lóògùn fáǹfààní mọ̀lẹ́bí wọn nìkan ni. ìwà bẹ́ẹ̀ ni. ìwà lẹ́wọ̀ ọmọ ènìyàn. bẹ́ẹ̀ ni sir. ìwà lọ́wọ́ ọmọ ènìyàn. bẹ́ẹ̀ ni sir. n tá ń pè lọ́mọlúwàbí nìyẹn. God bless you, sir. ọmọlúwàbí là wa. bẹ́ẹ̀ ni. àwọn ò lè gbà káwọn máa fi owó bà orúkọ wa jẹ́ káàkiri. God bless you, baba. mi ní wáyé tí o ẹ ṣe púpọ̀ sà. kò sẹ́ni tí ò lówó láàrin wa ní tó bá ti lè ń jẹun fúnra láre tẹ́nìkan kò bọ́ olówó ni àwọn owó kan ń bẹ gan tí ò sí fọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀. Hello, Mr. Benson. Hello, bàbá Awikonko. Ẹ kú dédé àkókò yìí sà. Àkókò yìí nìyẹn o. Àwa ní sà, mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí mo ní program padà lálẹ́ yìí ni. Ẹ jẹ́ nǹkan sáré sọ just few things tí mo fẹ́ sọ. Ó yá sà. Ntọ́lọ́ tí mo fẹ́ kọ́ lọ ṣe fún wa ní Nàìjíríà yẹn bìkọ́ Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè ẹyọ kan. Bẹ́ẹ̀ni. Àwọn British náà ti dá wàhálà yẹn lẹ̀. Bẹ́ẹ̀ni. Tàwọn Hausa lárí tá ń sọ, tàwọn Igbo gan náà tó wá worst. Bẹ́ẹ̀ni. Yorùbá nìkan náà dẹ̀ ni Abia State lèmi ti sáàfù náà ní 2002. Ẹ lè rí ẹ̀yà kan kí wọ́n sùpọ̀ sójú kan nílẹ̀ Igbo láìláì, wọ́n fún everybody káàkiri ni. Ẹ lè rí Sábó nílẹ̀ Igbo. Sábó ṣe wà káàkiri nílẹ̀ Yorùbá yẹn tó jẹ́ pé tíjà bá dé táwọn Hausa yẹn tó jẹ́ pé ó máa le díẹ̀ kẹ́ tó lè rí pé overpower wọn. Igbo ò jẹ́ kẹ́ni ní ẹ̀yà kankan yàtọ̀ sí ẹ̀yà wọn kó sùpọ̀ sójú kan. Àwọn mọ́là tí wọ́n ń ta súyà ẹ máa rí kan bí kẹ́ tó rí míì ẹ tó dé bí almost 30-minute drive. Mo ṣe wà nílẹ̀ Igbo nìyẹn. So ẹ̀yà Yorùbá ẹ̀yà ọmọlúwàbí ni. Níbí náà ńkọ́ àwọn náà ń ba gbogbo òlú jẹ́ káàkiri. So Ọlọ́run bá wa pín Nàìjíríà yẹn ẹ ti rí pínpín ló dá kápún Nàìjíríà because we are from different cultural backgrounds. Bẹ́ẹ̀ni. Different languages. Bẹ́ẹ̀ni. Different kìíní àwa orúkọ ní ẹ̀yà Yorùbá máa ń protect. Bẹ́ẹ̀ni. Àwọn tó kò kí ẹ̀. So Ọlọ́run bá wa pín tó ṣe wà lọ́kàn tí mi nìyẹn. God bless you, sir. God bless you, sir. Ọlọ́run máa bá wa pín Nàìjíríà. Because gbogbo eléyìí tá à ń gbé lọ yìí náà pínpín náà ni yóò padà pé gbogbo wa. Pínpín la ó pín gbogbo ẹrẹgẹdẹ. Pínpín la ó pín gbogbo ẹrẹgẹdẹ kò ní jẹ́ tiẹ̀ kò ní jẹ́ tèmi. Pínpín la ó pín yìí o. Because ẹ̀yà Ìgbò ń dúró nídúró pé wọn ò ní jẹ́ kẹ́yà mi ò wọlé padà. Àwọn náà fẹ́ sáré. Àwọn Haúsá àti Fúlàní dẹnu kalẹ̀. Bí wọ́n ti fẹ́ já Bọ́lá Tinubu bọ́ náà làwọn náà ń lé. Bọ́lá Tinubu tí sì ń bẹ́ẹ̀ náà òun náà pàfọ́ọ̀mù májíìkì kankan. Tá a fi lè sọ wípé kò náà dúró ṣùgbọ́n bódodò àgbọ̀n padà bẹ́ẹ̀ yóò sì second term ẹ̀. Ẹ má bínú o ẹ̀yin Tinubu ń bí o torí ìjọba Tinubu kò pè ẹnìkankan kò fẹ́fọ́ ẹnìkankan. Kọ́ wa tún máa lọ náà kò tún pè ẹnìkankan kò fẹ́fọ́ ẹnìkankan. Torí bí ó bá parí ọdún 8 a ní lẹ́nu ọ̀rọ̀ lé lórí. Because alele Tinubu kó ń bẹ́ ní ìsìnkú wá ní ẹ̀ẹ́dẹ̀ wa lílé tẹ́ lé òní o ọdún 5 ló ń ti lérò wípò ń fẹ́ sàwọn nǹkan kan àáwẹ̀ ká jàre ọyẹ́ ni ẹjẹ́ ajé ó parí ọdún 8 rẹ̀ bóyé pè bóyá dùà àfikàn ràn lọ́wọ́ ń bẹ́ ńgbà ó bá parí ọdún 8 torí kò sínú àwọn wèrè tí ń bẹ ńlẹ̀ yìí tó lè ṣe nǹkan kan lórí orílẹ̀-èdè yìí o. Bọ́lá Tinubu kọ́ ni mẹ̀sáyà wa ṣùgbọ́n bàbá fún láǹfààní tó bá lọ́dún 8 rẹ̀ possibly bóyá ó lè ráwọn nǹkan kan dá padà. So that is my own thought. Mi ń fọ́ọ̀sì yín pé ká ìdìbò fún o ṣùgbọ́n bọ́ bá dodo àwọ̀ gbọ́n sórí àga padà kó sàárẹ̀ rẹ̀ kó parí ẹ̀. Hello daddy. Ṣùgbọ́n bọ́ bá dodo àwọ̀ gbọ́n sórí àga padà. Hello ẹ kálẹ́ sà. lọ́dọ̀ yìí. Yes sir. àmọ́ táìmù tó ń jẹ́ lọ́dọ̀ yìí báyìí. Bẹ́ẹ̀ni. ẹkúnjọ́ mẹ́ta. Àwa ni. Ọlọ́run á fún Tinubu lórí ọ̀fẹ́. Àmín o. Ó kàn yẹ pé ọdún 4 ó sì yẹ kéèyàn àárípa díẹ̀ because látìgbà tí Tinubu ti wà ń bẹ̀ ní ìsìn èmi ò tí ì gbọ́ pé àwọn tíṣà kankan daṣẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ni. Ní Ògùn mi ò kò dẹ̀ tí ì fi bẹ́ẹ̀ sí
àwọn ọ̀ngọ̀rọ̀ wọn epo bó ṣe máa ń wá tẹ́lẹ̀ tí wọ́n máa sọ pé kò sépo nílùú ó lè wọ́n o báwọn èèyàn ríra so àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ bí àwọn yẹn the problem ta ní ni pé a ò ń fi bẹ́ẹ̀ lákìyèsí kúrún ní ondo ìka ni ìwọ̀nba tó sì ṣe pàápàá jùlọ nípa tọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ó fún wọn ní lóònù àwọn tíṣà ọ̀dẹ̀ tí dáṣẹ́ sílẹ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ o mi ò gbọ́ o èmi ò gbọ́ ayé ti lu dára ní ìsìn kò síbi àfi tẹ bá wà lójú òṣùpá gan ẹ rí nǹkan mi gbọ́ pé satellite àgbẹ̀ wa. bẹ́ẹ̀ni. so nípa tí àwọn ọmọ kòbòkòbò wọ̀nyí ìgbà tí mo sọ lọ́jọ́ kìíní àná àwọn kan sọ pé kí bàbá yẹn lọ gbẹnu sọ̀hún pé a rí àwọn ọmọ Ìgbò tó wà nílẹ̀ wọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ wọn tó ń ṣoríire èmi ò rí rárá ni agbé díẹ̀ náà ní Nàìjíríà ká tó kúrò ń bẹ̀ adẹ̀mọ́ta jẹ́ ká tó kúrò ń bẹ̀ agbélé Haúsá ilẹ̀ Ìgbò nìkan ni mi ò fi bẹ́ẹ̀ mọ̀ dáadáa mi ò mọ̀ dáadáa ni ṣùgbọ́n tẹ́ bá sọ pé Haúsá èmi á sọ Haúsá màá dẹ̀ lè fi ta Haúsá ẹgbẹ́ mi gan pàápàá so ìyẹn làwa fi faramọ́ ọ̀rọ̀ àwọn Haúsá díẹ̀ àfaramọ́ ṣẹ́ríbò abaniláyọ̀ jẹ́ ni wọ́n abaniláyé jẹ́ ni wọ́n abaninilé jẹ́ ni wọ́n abanilórúkọ jẹ́ ni wọ́n àwọn tí ò mọ̀ wọ́n ló ń fi wọ́n ṣeré ṣẹ́rí gbogbo ìṣeré tí ìpenisáfíyèsí tẹ̀ ń ṣe fún àwọn yìí òun làwa ń fẹ́ ẹ ṣètò kan lọ́jọ́ kan odidi ọjọ́ mẹ́ta ni mo fi ṣàdúrà fún yín pé ọmọ yín ò ní ṣìgbé àmín o àwọn ọmọ yín ò ní ṣìgbé àmín sà lọ́kùnrin ni o lóbìnrin ni o nípa bí àwọn Ìgbò ṣe ń fọgbọ́n kọ́gbọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn ọmọ wa táwọn ọmọ wa náà máa fẹ́ wọn sí omi ti pọ̀jọ́ kà lọ. ó lágbára dáàdi èyí ó dàárọ̀ sà. àkàndọ̀rọ̀ Awikonko mi ò ní láǹfààní láti píkọ́ mi mọ́ torí pé mo ní program mo lánàá program lénìí wọ́n kàn sinmi díẹ̀ n ó sì wò ó ni mo ń rí nǹkan kan bí o bọ́yọ̀ òótọ́ ni Muhammad has just sent you clinic on stream. I don't know how true it is. Well, àkàndọ̀rọ̀ Awikonko ẹ ṣé oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ yìí tẹ́ bá ń fẹ́ jẹ́ iṣẹ́ ẹ̀kọ́ ìbínú wọ́n lọ nísìn wọ́n tún padà wá lágbára Ọlọ́run ikú ò ní pa wá àìsàn ní sí wá lọ́jọ́ àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra gbogbo ọmọ káàárọ̀ òjíire kò sẹ́ni tó kórìíra ẹ̀yà kan o ṣùgbọ́n Yorùbá first kọ́kọ́ fẹ́ràn ẹ̀yà tiẹ̀ náà. ok ẹni yẹn ń tan rẹ̀ ní àbí kó ń tàn ọ́ sọ rẹ̀ o kó ń tàn ọ́ sọ rẹ̀ mo wá òwe àkọsẹ́ tó lè sẹ́ǹdì ẹ̀ láìláì kó ń tàn ọ́ sọ rẹ̀ o so àná Olódùmarè ní fésìlẹ̀ omi ní wáńtì àjọ pàdé padà láìpẹ́ kò sẹ́ni tó kórìíra ẹ̀yà kankan ṣùgbọ́n ẹ̀yà tí ọba tí wọ́n ń fipá lé kó tí ò lè sọ́rí láti lo language yẹn èèyàn ń fagbára yàn ọ̀rẹ́ tí ọba ti ọ̀rẹ́ pé màá lé ẹni yẹn kó lórí láì mí nìsín so èmi ò ń fagbára mi ò ń fi tìpátìkúkù wá ọ̀rẹ́ you are arriving late bẹ́ẹ̀ ni sà nítorí mo ti ń palẹ̀ ẹrù mi mọ́ God bless you àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o mi ní wáńtì ọ̀dàbọ̀ mo ń padà bọ̀ ẹ ṣé o ẹni tó lọ ń try mi lórí YouTube yìí tí n bá gbá ọ mú